Bismillah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah. Alladhi bi ni'matihi tatimu as-salihat wa bi rahmatihi tatanazzalu al-barakat wa bi tawfiqihi tatahaqqaqu al-ghayat. والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. أكوني فون الله أبا أبا عليك ولا أبا تي أو سوان مسلمي بكنا توفوني أنفاني أتلي ديكي رمضان كودي بالله لافيا tawa lanfani ati le gba awen yi a ope ni fọlọrun ba lori eleyi abi ọlọrun bo ba like ola ninu ola nlai kọlọrun bo ba like ola ije muslimi wa kọlọ ma jo ba di lai lai ramadan tawa na yi kọlọ ma se le ni igbeyin fe nikan kan wa gbogbo tawa wa se nbe kọlọrun ko gba leru fun wa leyin eleyi akira wa awa ti an tete gbọ mi abi ti an wo mi ni asko yi pe alaafi ọlọrun bo ba like ola ki o ma ba wa gbe ni eni awon nkan ti an wo pe a fe fi bara wa soro o na ni akole kan to lo bayi pe adaul amanatu wal wafa'u bil ahd ima pe afokantan ima mojuto afokantan bakana ati ima pe adehun eyi ti a mo si fulfilling the promise keeping the trust and fulfilling the promise. Eleyi ona ni a fe fi bara wa soro alakoko ninu nti agboro koko mo ki lo nje amana amana ni gbogbo nkan ti omo ile ni an ba le ni fokan ba le lori wa umiro bil qiyami bi ti won ti pa lase pelu pe ka mojuto gbogbo ti won ba pa lase pe ka mojuto eleyi ona ni itumo ranpe ti a le fun amana olorun bo balike ola fun re o wa pa wa lase pe ka mojuto amana ni pipe olorun bo balike ola so fun anu alquran kerim surat nisa aya 58 olorun ba ni ba'da'u billahi minash shaitanir rajim inna allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha olorun baba alikola on dagdadu won olorun baba alikola on pa wa lase ima pe adehun lodo awon eni te won ba fokan tan wa awon ti a ba ti won ba gbe mi le wa ti won fokan tan wa won fi nkan pamosi wa lodo ni nkan bi owo ni abi nkan bi oro abi anything tan ba fi si wa lodo abi won wo pe ba se rile won godo ba wa be olorun ba ni ka pe amana lo sodo awon eni ti o ni wa idha ahkamtum bainan nas an tahkumu bil adl olorun ni koda amana de bi pe gbogbo awa ti an dajo ta ba fe dajo ka da ejo yin pelu dede koda ko je pe en to jebi o ni ebi wa o na lasuma wa a godo ri pe a dajo yin pelu dede ade dajo yin pelu dada ni ti igbiyanju omo ede eniyan ni ti igbiyanju omo ede eniyan ki oku wa wa sodo olohun tori ta nabi wa muhammad sallallahu alaihi wasallam ni jo kan ba won sabi e soro o wa won ri awon eran meji tan ja tan kan won rasulullah sallallahu alaihi wasallam ki le ro pe o dija laarin awon eran meji tan ja tan kan won won sabi ni olohun atojise lo mo ana muhammad sallallahu alaihi wasallam won fun won lesi olohun na mo n to dija laarin won won mo sugbon to dan loju ni pe to ba dijo mi dal kiyama olorun bo ba le kola yo yanju ki lo dija laarin awon mejeji ta lo je bi ta lo je sallallahu alaihi wasallam amon ti mo fe fayo ti mo fi n bere bere lowo yin o na ni pe gbogbo enikeni ti o ba n ja tan ni fanfa tan wa ko ejo wa sodo mi tenikan wa rojo yen to ro to dun latara ko mejo ro oni lakare enu e dun o ro o dun oun lo je bi mo wa dare fun enikeji oun lo jare latara pe ko mejo ro o wa rojo yen mo wa gbe ebi fun to ba dijo mi dalike amo olorun ba ba like ola ẹni tí mo dáre fún látara pẹ́nu ẹdún tó jẹ́ pé òun ló jẹ̀bi ọlọ́run ó tún dá ọlọ́run bọba àlékẹ́ ọlọ́run ti fún nípìn kan nínú náà ìdí nìyẹn tó fi jẹ́ pé tiwa ni ká gbìyànjú
lori pe ka se kini o ka se dede olorun oba ni ah ka se dede laarin awon yin inna allah wa idha akantum bainan nas an tahkumu bil adl inna allah ni'ma ya'idhukum bi olorun oba ni ko da de bi pe ta ba fe dajo ka se dede laarin awon yin ta fe dajo fun lara amana ni tori pe ati gba pe nta jo n fa yi iwo lo le ba wa da si wo le ni keta to le ba da si wa si yanju e nta ta ba de be ta ba wa ba olorun ba ni ko e ma se be e se dede olorun oba ni mandala ikilo tolorun oba ba ni ko la ton kin ni lo inna allah kana sami am basira inna allah kana sami am basira tori ko bayi gbogbo nkan lori nteyin ori ori gba kan na gbogbo nkan lo gbo nteyin o gbo olorun oba ba ni ko la yin o gbo olorun oba ba ni ko la o gbo nam idi niyan to fi je pe lodo awon afesi en ta npe ni amana ona meta lo pin si ona meta en ta npe ni amana ona meta lo pin si ona koko anawla awal ona koko ona ni amanatul abdi ma rabbi amanatul abdi ma rabbi ona ni ifokantan eda si oba to da amana to wa laarin eda si oba to da eda yi en agbodo ri pe amojuto kini amana yen o na ni ma aada ilayhi ta'ala min al-umur allati amarahu bi timari biha o na ni awon nkan kan ti olorun bo ba le kan la ase kan to pa wa o na ni awon ase kan to pa wa pe ka ka mojuto en o na ni gbogbo nta patimo pe olorun bo ba le kan la pa ase pe lati se agbodo mojuto imojuto yen a pe amana tolorun bo ba le kan la to gbele wa lowo ni bakan na wal intihahi amanahu anyu ijina ti ogbon tolorun bo ba le kan la to ba ni ka jina si eri to ba ni ka jina si ta ba ti jina si nigba yen la to pe amana to wa laarin awa tolorun bo ba le kan la eri ewu amana ewu bo se nikan to ewu bo se ri ewu agbo islam lori e ohun na ni pe ka pin akoko ka pe amana to wa laarin awa ati olorun baba alikola ohun na ni pe ohun tolorun ba pa lase ninu igbagbo ni ninu ijosin ni gbogbo awon kan ya gbodo ma se bi ma se amana tolorun ba gbe fun wa a pe ni bakan na jina si ogbon to ba ni ka jina si eleyi ta ba le gbiyan ta ba jina si nigba na la to pe amana to wa ni aarin awa tolorun eleyi o je alakoko lodo awon afesi won ni won gba wa anal maas pe n to ti en je ese gan ku la khiyanatullah gbogbo e papata ona ni pe eyan jamba olohun baba alekola eri ka ma dese eyan jamba olohun baba alekola idi niyan to je pe olohun baba alekola nigba mi awon kan ma ni oba adani ma se regun ni rara o olohun baba alekola n se regun lori wa olohun baba alekola nigba mi to ba ba soro titi ani kutila insan ma akfar ko ni da ten to ba sai mo se mi olohun en ti o ba gbọ simile ko ni da fun ko ni sori re nin ayi shay in khalaqo min naqfatin khalaqahu faqaddara en to pe ninu omi doti omi ma kan mi lara omi egbin omi orun nibe lati da faqaddara awa fun loju a fun leti a fun nimu a fun lapa a fun lese a so n pe n da fun yi bayi ni ko se lo bayi ni o wa ni lara ohun oni lo be olorun ko ni da fun ton ohun ton yin oni sori re ko ni ku re wa ba mi idi niyan to fi je pe lodo awon afesi won ni nta mo si ima dese yen won ni khiyana ni itakeji ah amana won lo na ni o je eleyi o na ni iran alakoko eh di iran elekeji ninu to nje amana yi o na ni ah amanatul abdi ma'an nas ibasepo awa telomi laarin ara wa eh ibasepo wa laarin ara wa nti eyan ba fun wa to je nkan fi pamọ eri a leto ati fi nkan yen a leto ati fi sita eri ninu oro ni abi eni yen te gbowo fun wa ni abo te fi wa so nkan kan ni ile imoko sugbon e ma ba mi mojuto eri gbogbo awon kan yen agbo so di ti wa eri eleyi agbodo pe eleyi ninu awon ojuse kan ni ninu e ohun na ni pe awa ta ntaja ta je musumi agbodo ni amana laarin ara wa eri emi ti fokan si pe omo iya mi ni owo to wa gba lowo mi igba to da a fun mi
eniyan wa fun mi lowo yen last week mo ti gba pe ti mo fe ra lodo eni ah nkan to joju lowo ni omo iya yen wa ko ta nkan to joju lowo fun mi o ta nkan mi ti o da fun mi eleyi khiyana ni eleyi ninu ti o da ni idi niyan to je pe ikan nu awon affairs ninu awon tabi ikan ninu awon affairs o wa gba pe o fe ra eri ra kun mi lowo e won jo wa dunadura ko to di pe won dunadura yen o wa bi oni rakun mi to fe ra lowo mi o fe ma gun rakun mi ni ko ma fi rinrin ajo ko ma gun ko ma fi safe abo fe paje eni wa ni rakun mi mo fe paje eni oni to pe to ba je pe o fe ma fi rakun mi o fe ma fi rinrin ajo ni eni ese kan jo rakun mi le nitori elemi na se fe ta tin ba wa ta fun e to leni to ngbero ko n fe fi rinrin ajo to je pe nitori e mo fi ta fun e to ba wa fi rinrin ajo yen mo ti jamba e Allahu akbar e wa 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 leni e wa wa leni o fe toko ara oko yen ah ma se jale ni to ku bo be na lo si ayo won kan lare mi wa eni yo ti yo gbo nkan lare o gbo nkan albarika re o ti yo tan eni ya wa ra wa be si ni ma yo lenu a ma ba nje latare eleyi a ku bodo ri be bo se ri bo se wa ri ni bi gbo nkan niyan e wa nabi wa muhammad sasala ni wa ta nabi sasala to fe jale laye anabi sasala won ni kan ba ku fatima mo ma ku fatima de Adam Muhammad sallam o se wa se Fatima Fatima kunle Fatima gbe ti si lenu Adam sallam o so oro kan fun Fatima bere si ni faraya o bere si ni banuje o sunkun o ba o faraya Adam bi tun se wo si Fatima to pada wa Fatima gbe ti si lenu Adam bi tun soro mi fun lo ba tun bere si ni rerin o loju enu o bere si ni rerin iya wa Aisha radi Allah ta'ala ni lo ba fa Fatima o ni wo Fatima wa lo ba fa se be kan kino ti Olorun ba o ba ni kan la kilo so fun e to pe lekun to baraje to yin kilo si so fun e to tun noju enu to be si ni rerin to be si ni daraya ah fatima ni to ti olorun ba fe ke gbo ni ko ni so fun mi ko fe ke gbo na lo si so fun mi ki o ti olorun ba ma be laye n to so fun mi ni kokko ti o je ke mo ki n wa tu ati ni n to so fun mi lai lai mi le so esekese na ni aisha na gba be rodi allah ta'ala ni mo ngba ti anabi ku ah aisha tun pe fatima ngba tan si anabi tan wo fatima nisin anabi ti ku eni to ni kokko yen o ti ku so wa le so fun mi nsa bo le so e fatima o wa se se so fun pe anabi sallam o so fun mi pe asiko ti to on fe lo iyen lo ba mi nu je lo di faraya sugba anabi sallam wa ri pe mo faraya mo baraje o tun wa pe mi dele nkeji to wa so fun mi na ni pe ah wa ma be pelu mi ni bi tin ba wa nu le aljanna mo ti to promise e wole ni akoko ti o ko pada wa ba mi nu ebi mi e ri o nigba ta na bi so ile fun o ninu ohun dun bo won o ma be ko la nabi sallallahu alaihi wasallam awon tun pada rira nle aljanna ati pe ko pe mo ko ya mo ti ma pada darapo mo nabi sallallahu alaihi wasallam o lele o je kinu mi dun ta ba si ri lo to a ri pe fatima le ni akoko nu gbogbo e bi anabi to kokko jade laye leyin iku anabi sallallahu alaihi wasallam leyin osu mefa ti anabi ti o jade laye a ma so kokko yi de bi pe laarin ibalopo laarin awa ara wa awon iyawo wa awon omo wa a gbodo so kokko won a gbo je n to pe yo ni nkan po pelu won ti o tun ma wa so nkan yen ti o tun ma wa so sita eleyi ninu awon ese to tobi ni anabi wa muhammad sallallahu alaihi wasallam ninu hadith afa wa muslim ti o ba anabi ni anabi so pe inna min azama al amana inda allah yawm al qiyama ninu to tobi ju lodo olorun obo ba rikola ninu ifipamo to ba rijo mi dal qiyama o na ni ar-rajulu ar-rajulu yabdi ila amrati okunrin kan to je pe o gbọ bukata lara yawe patuf di lehi suma yanshuru yanshuru siroa nigba to se gbo nkan awon to wa jo to jo pa won po yen awon to jo je nkan popo ti o ti won se loju eni kankan ten nkan ko mo o wa bere si ni so fa awon elomi o ni ese nla ni to ba bidomi na gama a ri hadisi ninu hadisi afa wa muslim elenketa o na ni al amanatu al insan ma nafsi amana omo ede eniyan fun re omo ede eniyan fun re ati ona tun ni amana ati ona tun ni igba fi pamọ eri ati ogbon tọlọrun bọba alikola to fun ati igba fi pamọ ni ati ọlọrun bọba alikola yo beere lọwọ wa eri ati ọlọrun bọba alikola yo bi wa eri won ni eleyi won ni ninu amana kan ni ta gbọdọ ri pe amojuto lare ona ni pe a gbọdọ ti emi wa ila ma yadudua lo si bi nkan ti o ko parun ba bi ka mu gbo bi ka mu ti bi ka mu siga gbogbo awon nta mo pe yo ko iparun ba emi wa a gbodo se tori pe mi wa yin awa ko la ni
amanan oju wa amanan eti wa amanan enu wa amanan gbogbo ara wa papata amanan ni elomi o elomi o n gbero pe ko ni ko ni elomi o ri na ko si ni ri na taye o fi tan elomi o gboro ko si ni gboro taye o fi tan elomi ko le soro ti taye o ti tan ko le so elomi wa ni gbogbo awon kan yen amanan ni eri eri agbodo ri pe amojuto bakan na agbodo ko wahala ba emi yen lo si bi nti o ko le ba abi nti o ko aisan ba eri elomi agbodo hospital awon na siga te mu o ti ba edo fun yin o ti baje ah o ti te mu o ti ba gbo fun yin je gbo fun yin ti yi pada eri nkan na omo ya o ba mi soro njo kan nipa ore kan onigba to di hospital ni lataro ti mimu onigba tan di hospital ti won fe fa eje pe kan ti e fa kan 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 bo fe change eje ni bo fe ngba tan fa eje ba won ni ko ti e jo eje mo ko jo eje mo ni nkan dudu o na ni won fa lare latara imukumu ati awon kan ti o nse eleyi ninu awon kan ta gbodo jina si ni a gbodo ko emi wa lo si bi nkan ti a yo ko ipalara ba amana ni bi to le de anabi wa muhammad sasala o tun pa wa lase pe ka pe amana sodo eni to jamba wa la ilaha illallah muhammad rasulullah sasala eleyi njo ti mo ri hadisi yoruba mi bi pe mo ma ntaja won le nkan to pa jo ma ntaja eniyan mo wa pada ri pe o ti lu mi ni jibiti lawon ona kan o wa wa se mi na lo kan pe ah eyi to sele ni na mi na gbodo se mo wa se ngba ti mo wa ba di si pade ah nu mi bere si ni baje mo bere si ni toro aforiji lodo olohun bo ba ni kan lati gba yen mo ti moju to pe keyan ko jamba mi kin wa fe jamba e eri mo ti moju to abi keyan se aburu fun kin fe se aburu fun ton pada rara mo ti moju to anabi wa muhammad sallallahu alaihi wasallam ninu ah de gba ti hadis ya nabi wa muhammad sallallahu alaihi wasallam ti o gba wa hadis yen afa at-tirmidhi lo gba won ni hadis hasan hadis ti o da ni anabi sallallahu alaihi wasallam kini hadis na hadis ni anabi sallallahu alaihi wasallam ni adu la amanata ila amanata amanata won pe adehun fe to fokan te eyan toju kan se lo asiko to ba fe gba kan fun eyan toju oro se lo onu ma je keyan gbo o gbo je o keyan gbo o gbo je kelomi gbo gbogbo to ba jo ma amana won ro pe ni re ni ewo ni ka foro lo iwo ton wa foro lo iwo na lo ton wa si won lona ko gbodo ri be iwo na koro wa ba pe ba wa da gege bi imam gege bi afa o gbodo je ni ti o je pe ohun na ni o ma wa wo enikan pe ni sumo mi ti o ma wa gbe ebi falare ti o ma gbe ebi falare ka ma ti so ah adajo anabi ni e gbe amana fun eni to fokan ten wala takun manaka anaka ko da eni to jamba e owo na gbodo jamba e ko ni tori pe o jamba e ko wa jambe anabi ni o gboro se be aye la to ko bi lo khaya na tu hu bi khaya na ti yen ni pe o gboro fi pade eni yen jamba to se fe ki wona wa fi jamba ko wa fi jamba pade o gboro waye ele o na ni ona meteta ti amana ti o pin si amana laarin awa ti olohun amana laarin awa ti egbe wa amana ni fun awa ara wa fun awa a gboro moju to amana n to tobi ni o olohun gbe foke oke ko Olorun gbe fun sama sama ko Olorun gbe fun le ile ko ṣugbọn mi de ni yan gba latara imokan awa be lohun baba alikola oba alikola oba to gajulo Olorun baba alikola a si wa leni ti o ma le pe amana fa awon eyan Olorun ni si wa leni ti o ma jamba awon eyan Olorun o si wa leni ti a ma wulo fun awon eyan Olorun ni si wa leni ti a ma riba ta awon eyan ma riba nje latara akulu ma akulu astaghfirullahi wa lakum wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.